Ọlọ́run àánú, ọba gbogbo ìgbà, ọlọ́run gbogbo agbára, kìkì ìmọ́lẹ̀ lójoojúmọ́, àrí ìró àlá, ọba tó lọ kọrin kése, awúwo má ṣe é gbé igi lẹ́yìn ọgbà ayé, àràbà ńlá tó mi gbó kìjikìji, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, yágbóyàjù, ọkùnrin ogun, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun, ọba ìdìbàjẹ́, ọlọ́run tí kì í ṣá, ọba ńlá elétí gbáròyé ènìyàn, ògbénu wúdí aṣọlá, ògbénu adélébọ̀ fọ̀hún, ọba àwọn ọba, egigun nínú aláboyún, ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọ̀hún, elétí gbòòrò tó ń gbọ́ gbogbo àròyé ẹ̀dá, kábíyèsí olódùmarè, ògo ni forúkọ rẹ o, ayérayé nínú àwọn ọ̀run, gba ọpẹ́ wa. Ọlọ́run ìsádi, adúpẹ́ fún ọjọ́ kẹrìndínlógún àdúrà yìí, a gbé ọ̀gá fún àánú tá a rí gbà tó tún mú wa mọ òní, orúkọ Jésù gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè tẹ́wọ́ gba ìyìn wa, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí lọ́nà gbogbo tá a ti ṣe, orúkọ Jésù ṣàánú fún wa, ẹlẹ́ṣẹ̀ ni wá, gbogbo òdodo wa bí àkísà ẹlẹ́gbin lórí, orúkọ Jésù dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí mímọ́ rẹ lónìí má jẹ́ ó dágbére fún wa, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó fi wá sílẹ̀ o, ọlọ́run jàre máa bá wa lọ nínú àdúrà yìí, jẹ́ ká rí ire rẹ, jẹ́ ká rí èsì àdúrà ní kíákíá. Jésù gbọ́ ohùn wa, ìwọ tó ń gbóhùn mi lónìí, ṣí bíbélì rẹ sínú ìwé òwe orí 18 ẹsẹ̀ 20. Bíbélì sọ wípé ikú àti ìyè ń bẹ ní ipa ahọ́n, àwọn ẹni tí ó bá sì ń lò ó yóò jẹ èrè rẹ̀. Ikú àti ìyè ó ń bẹ ní ipa ahọ́n, àwọn ẹni tó bá sì ń lò ó wọn ó jẹ èrè rẹ̀. Èmi ò mọ bó o ṣe ń lo ahọ́n rẹ, èmi ò dẹ̀ mọ bí ẹlòmíràn ṣe ń lo ahọ́n rẹ̀ sí ọ. Ohun kan tí Ọlọ́run fi yé mi nígbà tí mò ń ka ibí lóru èní ni pé àwọn kan wà, wọn a máa dáṣọ sí Ọlọ́run, wọn ò dẹ̀ ní wọ̀n ẹ́, wọn ò ń ṣe télọ̀, ṣùgbọ́n aṣọ tán dá sí ẹ lọ́rùn yẹn ó máa bá ẹ mu. Àwọn tán máa ń fi ogun ẹnu tán fi ń pani, tó jẹ́ pé wọ́n máa yalé ṣóṣòṣó mọ́ ẹ láti lọ béèrè irú ẹni tó jẹ́, ta ni ọ́. Àwọn tó máa fẹjọ́ ẹ lọ kiri, wọ́n máa dáṣọ sí ẹ lọ́rùn, wọ́n á ní ìwọ ló ṣe báyìí, ìwọ ló ṣe báyìí, wàá wá jókòó pé ibo ni mo ti ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn á wá máa rú ẹ lójú pé níbo ni mo ti ṣe bẹ́ẹ̀. Gbọ́ lónìí, gbogbo ẹnu pátápátá tó ń fẹnu wọn tú tiẹ̀ ká, lórúkọ Jésù idà mákẹ̀jẹ́ olódùmarè kó lọ jẹun lórí wọn. Lórúkọ Jésù mo gbàdúrà lónìí, mi ò mọ bó ṣe jẹ́ sí ọ, mi ò mọ bó ṣe súnmọ́ ọ tó, ṣùgbọ́n ẹni tó ń fẹnu ara ẹ̀ tó fi ń dá aṣọ sí Ọlọ́run tí ò wọ̀n ẹ́, tó dẹ̀ ń bá ẹ mu, kò ní ṣò ẹ́, kò dẹ̀ ní tóbi jù, kò ní ṣàìwọ̀ ẹ́, ó máa jẹ́ sáìsì ẹ gangan ni. Gbogbo ẹni tó ń fi ẹnu tó fi ń dá aṣọ àbùkù sí Ọlọ́run, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù ìbínú Olódùmarè kó ru sí láti ọ̀run wá. Mo súre fún ọ lónìí lórúkọ Jésù lé tó kù kọ́dún ó parí. Gbogbo ẹni tó ń fi ẹnu tó fi ń wọ̀n ẹ́, tó fi ń wọn aṣọ sí ẹ lọ́rùn, lórúkọ Jésù wàá máa wò pé nígbà wo ló ṣẹlẹ̀, ibo ló ti ṣẹ. Orúkọ Jésù gbogbo ẹni tó ń fẹnu rẹ̀ tó fi ń ṣe teprúlù, tó fi ń wọn ayé ẹ, lórúkọ Jésù irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, orúkọ Jésù ọ̀run kó pa lẹ́nu mọ́ lónìí. Gbogbo ẹnikẹ́ni ènìyàn kẹ́nìyàn lórúkọ Jésù tó kó ọmọ tiẹ̀ sábẹ́ ṣùgbọ́n tó ń ba tiẹ̀ jẹ́, gbogbo ẹni tó ń ràgábù ọmọ tiẹ̀ ṣùgbọ́n tó fẹ́ ba tiẹ̀ jẹ́, tó fẹ́ ba tọmọ ẹ jẹ́, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù ẹni bẹ́ẹ̀ ọ̀run kó kọ ẹ̀yìn sí. Lórúkọ Jésù irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mo ní ọ̀run kó ṣubú lù ú. Orúkọ Jésù mo ní kí ọ̀run kí ó bínú sí. Lórúkọ Jésù gbọ́ àṣẹ Olódùmarè, gbogbo ẹni pátápátá
ó mọ irú aṣọ tó yẹ kó wọ̀n fún ẹ, torí pé ó máa bá ẹ mu. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù lójijì Ọlọ́run kó fi àrùn búburú kó fi bẹ́ẹ̀ wò lórúkọ Jésù. Mo gbàdúrà lónìí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo ní ọ̀run kó fọ́ lójú, Ọlọ́run kó yá lódì lórúkọ Jésù. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ọ̀run kó dì í létí orúkọ Jésù. Ojú ẹ̀mí ẹni bẹ́ẹ̀ kó fọ́ lójijì lórúkọ Jésù. Gbogbo ẹni tí ò ń ṣe télọ̀ ẹ ṣùgbọ́n tó máa ń wọ̀n ẹ́ láṣọ tó dẹ̀ máa ṣàìsí ẹ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù. Àwọn ogun ọ̀run kan dìgbò kan lù ú pa lórúkọ Jésù lójijì. Mo ní àwọn ogun ọ̀run kan dìgbò kan lù ú pa lórúkọ Jésù. Gbogbo ẹni tó sọ wípé ò ní fi ìrọ̀rùn ṣayé tó ń fẹnu rẹ̀ tó fi ń wọn aṣọ sí Ọlọ́run, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù Ọlọ́run kó mú ìrọ̀rùn kúrò nínú ayé ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo ní ọ̀run gba ìrọ̀rùn lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Ogun ọ̀run gba ìrọ̀rùn lọ́wọ́ ẹ̀ láti òní lọ lórúkọ Jésù. Gbogbo aṣọ télọ̀ ò wọ̀n fún ẹ ṣùgbọ́n táyé wọ̀n fún ẹ, tí ọ̀tá wọ̀n fún ẹ láti máa wọ̀, irúfẹ́ aṣọ bẹ́ẹ̀ lónìí ọ̀run dáná sun wọ́n lórúkọ Jésù. Mo ní ọ̀run dáná sun wọ́n. Àwọn afẹnubatẹnijẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àtòun àtaṣọ tó wọ̀n fún ẹ orúkọ Jésù. Iná Ọlọ́run jó wọn run lónìí lórúkọ Jésù. Lè tó kù kọ́dún ó parí, ò ní mú aṣọ ọ̀tá wọ̀, ò ní mú aṣọ tí Sátánì fẹnu wọ̀n fún ẹ wọ̀ lórúkọ Jésù. Ọ̀run á gbé aṣọ ògo wọ̀ ọ́, ọ̀run á gbé aṣọ iyì wọ̀ ọ́, aṣọ ayọ̀ Ọlọ́run á gbé wọ̀ ọ́. Ò ní wọ aṣọ ogun mọ́, ò ní wọ aṣọ ogun mọ́, ò ní wọ aṣọ ìbànújẹ́ mọ́, ò ní wọ aṣọ ẹkún mọ́, ò ní wọ aṣọ ẹ̀gún mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa wí o. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Gbogbo ẹnikẹ́ni yóò wò kó ti fi ẹnu kó ti fi wọn aṣọ sí ẹ lọ́rùn láì ń ṣe télọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ọ̀run pa lẹ́nu mọ́ lórí ayé rẹ o. Rí wípé o gbàdúrà yìí kó fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Ogun tó ń ja ẹlòmíràn nìyẹn, ogun yẹn ó ń ja ẹlòmíràn títí di ọ̀la. Rí pé o gbàdúrà náà kó fi ránṣẹ́ sẹ́lòmíì. Yóò dára fún ọ, àṣírí rẹ ò ní tú sọ́wọ́ ọ̀tá. Léè tó kù kọ́dún yìí ó parí, bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù agbára wa. Èmi náà ní olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.